Ààrẹ Bọ́lá Tinubu ti ṣetán àti tẹ́ pẹpẹ ìwé owó ìṣúná ti ọdún 2024 síwájú àwọn ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ Nàìjíríà. Adájọ́ ti ní kí wọ́n lọ ti Emefiele mọ́ ọgbà ẹ̀wọ̀n títí di ọjọ́ ìgbẹ́jọ́ ọjọ́ 18 oṣù kínní ọdún tó ń bọ̀. Ẹ káalẹ́, ẹ kọ́ tòórọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ẹ gbọ́ àwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Lọ́jọ́rú Wednesday yìí ni ààrẹ Bọ́lá Tinubu yóò ta pẹpẹ ìwé owó ìṣúná ti ọdún 2024 síwájú àwọn ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè fún wọn láti buwọ́lù. Nígbàtí ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Godwin Akpabio ń sọ̀rọ̀ rẹ̀ lórí owó ìṣúná yìí, ó ní ààrẹ yóò ta pẹpẹ ìwé owó ìṣúná ti ọdún 2024 ní déédéé agogo 11 àárọ̀. Ní báyìí, ààrẹ Bọ́lá Tinubu ló ti béèrè fún àṣẹ àwọn ilé ìgbìmọ̀ aṣòfin fún yíyá owó bílíọ̀nù $8.69 àti 100 million euros fún ti ẹ̀yáwó ọdún 2022 sí ọdún 2024. Iye àwọn owó yìí ni wọ́n máa dá lé orí àwọn ohun amáyédẹrùn àti ìgbéga fún orílẹ̀-èdè Nàìjíríà. Ilé-ẹjọ́ gíga tó fìkàlẹ̀ sí olú ìlú ilẹ̀ Nàìjíríà Àbújá ti sún ìgbẹ́jọ́ gómìnà àná ti ilé ìfowópamọ́ ilẹ̀ Nàìjíríà Godwin Emefiele sí ọjọ́ 18 oṣù kínní ọdún 2024. Godwin Emefiele ni wọ́n ti fẹ̀sùn 6 ọ̀tọ̀ọ̀tọ̀ kàn nípa ìwà jìbìtì láti ọ̀dọ̀ àwọn àjọ tó ń gbógun ti ìṣòwò ìlú mákùmákù EFCC. Ní báyìí, nígbà tí Emefiele ò ti lè san owó ìtanràn 300 mílíọ̀nù náírà, ìyẹn 300 million naira tí wọ́n ní kó san tẹ́lẹ̀ láti máa lọ sílé, Godwin Emefiele yóò wà ní ọgbà àtònirọ̀ tí í ṣe ọgbà ẹ̀wọ̀n. Matthew Bokan San tí í ṣe agbẹjọ́rò Emefiele sa gbogbo ipá rẹ̀, àmọ́ ẹ̀pà ò gbòòrò mọ́. Adájọ́ Hamza Muazu ni adájọ́ tí ó ń gbọ́ ẹjọ́ Godwin Emefiele. Gbogbo ibùgbé àbí àyíká tí a bá ti wà ní ó nílò àǹfààní kan àbí èkejì tí à ń jẹ níbẹ̀. Nípa báyìí, ẹ ṣètò ìbáṣepọ̀ tó dánmọ́ nínú àwọn agbègbè tí ẹ bá wà àti ìdàgbàsókè àti mú ìgbélárugẹ bá ilé iṣẹ́ yìí nípa bí àwọn ìgbóhùnsáfẹ́fẹ́ wa yóò ṣe wà nílànà ìgbàlódé àti àwòrán iṣẹ́ ó ṣe mọ́lẹ̀ dáadáa. Ọ̀gá àgbà yányán ní ilé iṣẹ́ tẹlifíṣàn ìjọba àpapọ̀ NTA Saliu Abdulhamid Dembos ló rọ àwọn alákòóso àti òṣìṣẹ́ ilé iṣẹ́ tẹlifíṣàn ìjọba àpapọ̀ ní ọjọ́ kejì àpérò àwọn alákòóso NTA ti ọdún 2023. Joseph Osen ló jábọ̀ ìròyìn yìí. Ìjọba àpapọ̀ ti ní ṣíṣe ìgbélárugẹ àti dídẹ ètò ìlera lọ́rùn lórílẹ̀‐èdè yìí jẹ́ nǹkan gbòógì tí ìjọba tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí rí sí nípa títún 8,000 ilé ìwòsàn alábọ́dé ṣe jákèjádò ilẹ̀ Nàìjíríà. Mínísítà fún ètò ìlera ọ̀mọ̀wé Muhammad Ali Pat ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tí ó ń fara wọn àwọn ìgbìmọ̀ aṣòfin lórí ọ̀rọ̀ ìlera. Akọ̀ròyìn wa nílé ìjọba Amina Saidu lóníròyìn tó bá wọn wà níbẹ̀. Ní báyìí, kó tó di wípé a máa tẹ̀síwájú àwọn ìròyìn wa, ẹ jẹ́ kí a dókè lọ́hùn fún ìpolówó ẹja. Ìskìlù, báwo la ti fẹ́ sanwó ni? Farabalẹ̀. 1,000. We go wash plate tire o. Farabalẹ̀ náà. Madam, èló lówó wa? Brother, na 3,005. Màá fún yín ní owó òpè káàdì Glo ẹlẹ́gbẹ̀rún 10,000. Ó yá. Bring your phone. Ha! 10,000. 1,000 naira credit. Now you dey turn to 10,000. No. All of us don't know about Glo Berekete. Ní ìlọ́po mẹ́wàá nísìnyí. Ṣé o ti gbọ́? Ìlọ́po mẹ́wàá ló máa gbà lórí iyekíye tó o bá rà sórí ohun ìpè Glo Berekete 10 times rẹ. I told you. Na wa go tell. Ẹ káàbọ̀ padà. Láti dẹ́kun ìwà ipá láàrin akọ àti abo,
lẹ́yìn tó jẹ́ ohun tí wọ́n ti ń jẹ̀ràn rẹ̀ láti ọjọ́ díẹ̀ sẹ́yìn. Lára àwọn ọ̀nà tí ìjọba ti gbà láti lè jẹ́ kí àdínkù bá ìwà ipá láàrin akọ àti abo yìí ni ìdánilẹ́kọ̀ọ́, ìlanilọ́yẹ̀, ọ̀nà òfin àti ìfìyàjẹ ẹnikẹ́ni tí ajé ìwà ìbàjẹ́ yìí bá ṣe mọ́ lórí. Nínú ìròyìn tí Bọ́lájí Hakeem gbà wá ni ó ti fi ojú ṣùnùkùn wo àwọn ohun tí ó ń ṣokùnfà ìwà ipá láàrin akọ àti abo ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbí ni a ti máa mú ẹnu dúró fún ti ìròyìn fún tọjọ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa lójú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀. NTA Ijebu Ode, your heritage station. Nigeria Television Authority, NTA Ijebu Ode Heritage Station, a station that updates you on latest information, news, people day-to-day activities. We promote Nigeria culture. We bring to you educative program and talk shows for young and old. We give you latest updates from the world of sports. We also bring to you updates from the entertainment world. We are the best among the rest. We are available on StarTimes Channel 103 and UHF 63. NTA Ijebu Ode, your heritage station. NTA na Ijebu ogbonge thing. NTA achowe salute o. NTA na Ijebu ogbonge thing. NTA na baba. NTA Ijebu Ode, your heritage station. Ẹ jẹ́ a lọ sí NTA Ìjẹ̀bú Òde fún ìpolongo. Ẹ̀yin onílé iṣẹ́ ńláńláńlá àti kéréje-kéréje, ẹ̀yin ìyálọ́jà àti bàbálọ́jà, àsìkò ti tó láti mú ìmúgbòrò bá ọrọ̀ ajé yín. Ẹ̀yin oníjọsìn káàkiri, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ẹ wá ṣe ìpolówó ọjà yín nílé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde alárágbà yìí dá. Channel 63 àtúnwà lórí StarTimes Channel 103. Bẹ́ẹ̀ náà ni ẹ̀rọ ayélujára káàkiri. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣayẹyẹ ẹ máa bọ̀ ní àyíká wa ní NTA Ìjẹ̀bú Òde ní onírúurú ayẹyẹ bíi ìwúyè, ọjọ́ ìbí, ìgbéyàwó, òkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún lè kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa ní NTA Ìjẹ̀bú Òde àbí kí ẹ pè sórí àwọn nọ́mbà wọ̀nyí 081 37 23 06 26 tàbí 080 28 29 23 30. NTA Ìjẹ̀bú Òde alárágbà yìí dání wá. Healthcare. Health is something that's easy to take for granted. When we start losing it, it's hard to believe we spent so long not knowing it. To ensure that you stay as healthy as possible, this is a guide that should help you do just that, detailing your physical, mental, and emotional health. Having a healthy diet. Healthy diet is one that is full of vitamins, nutrients, and color. Most of all, fruits and veggies are good for you. Avoid eating of junks. They are not even recognized as healthy food for you. Drinking of water. Stay hydrated and just about every part of you will stay healthy. Your skin, your nails, your organs, and even your mind. Health is care.